Kinshetemi, loruko Jesu kinshetemi. Kinshetemi, coronavirus kinshetemi. Agbara mi de won fun, loruko Jesu mo palase. Ile mi de won fun, loruko Jesu mo palase. Kinshetemi, loruko Jesu kinshetemi. Kinshetemi, coronavirus kinshetemi. Agbara mi de won fun, loruko Jesu mo palase. Ile mi de won fun, loruko Jesu mo palase. Alleluia! Ogo ni fun Olorun loke orun ati ni aye alaafia. Mo duro ni waju eri orun ati aye, ni waju eni to pe mi bi woli re, to si fi ase fun mi. Mo duro lori map to gbe gbogbo aye ro, iwa kokoro buburu to npa gbogbo eniyan yi, ti an pe ni coronavirus. Loruko Jesu, mo da oduro loni, mo gbe ase ati agbara wo tori pe ati ko wi pe ami won yi ni yo ma ba awon to ba gbagbo lo. Loruko mi won ma le awon emi Jesu dade won gbowo won le olokun ara won yo si da bi won ba si gbo won oloro lowo ki yo pa won lara ase wonu mi ati mo jemu eni to pe mi olorun Joseph Ayodele Babalola olorun 1930 olorun oke oye olorun David Olulana Babajide olorun Samson Akande baba bi elede olorun Joshua Oluwa Segun Komolafe ase yi ase olorun ni mo jemu yi mo jemu olorun ni mo gbadua fun gbogbo aye mo gbadua fun gbogbo ori ede mo si gbadua fun gbogbo omo orilede Nigeria ati fun gbogbo eyin omo Olorun kokoro buruku to npa eniyan yi atago buruku to nfe kiri yi loruko Jesu Oluwa ko dawo eduro asa ati ko ninu Psalm 91 wi pe eni to joko nibi ikoko ga ogo oni yo ma gbe abi ojiji olodumare emi o wi fun Olorun wi pe iwo ni abo ati odi mi eni ti emi gbe kanle ni toto ohun gba mi ninu ikekun awon peyepeye ati ninu Jakali arun buburu yo fi iya pa re boho abe iya pa re ni iwo gbekele otito re ni yo si asare ati apata re iwo ki yo beru nitori erun oru tabi fun ofa ti nfo ni oso gangan tabi fun ajakali arun ti rin kiri ni okoko tabi fun iparun ti rin kiri ni oso gangan egberun yo subu ni egbe re ati egbarun ni apa otun re kiki oju re ni wo fi ma ri ti o si fi ma were awon eyan buburu nitori iwo Oluwa ni se abo mi iwo si ti fi oga ogo se bugbe re buburu ki yo subu lu o be ni arun karun ki yo sun mo ile re nitori yo fi ase fun awon angel re nitori re lati pa omo ni ona re gbogbo won gbe osoke ni owo won ki iwo mo ba fi ese re gun okuta iwo koja lori kinu ati pa mole egboro kini ati ejo nla ni wo fi ese re te mole nitori ti o fi ife re si o nitori na ni won se gba o won si gbe o leke nitori ti omo oruko re won pelu re ninu ipeju emi gigun ni won fi te olorun won pe oruko re won o si da lohun won pelu re ninu ipeju won o si gba o won o si bu ola fun emi gigun ni won fi te olorun yo si fi igbala re han ati alaafia fun gbogbo eyin omo orilede Nigeria mo kede igbala ati alaafia si gbogbo agbaye mo so tele loruko Jesu nipase mo jemu eni to pe mi to ran mi nise mo so tele loni iwe emi coronavirus loruko Jesu Oluwa ba wi iwo kokoro buburu yi loruko Jesu agbara bo lowo re mo pase fun gbogbo arun gbogbo mo pase fun arun ti ki se te be ni olorun ati loruko Jesu ko ma wole lo arun ti o ye fun omo olorun ko ya wa bigba o olorun ipe a de bi soye mo fi pase fun oludi o ko ma wa bigba o aisan kaisan yo ti nu afefe jade ibi o ti wa na ni ko pa lo ki se temi loruko Jesu ki se temi ki se temi la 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 ki se temi coronavirus ki se temi o ko ara mi de won fun ko fun ara mi ko Jesu ko palase ile mi de won fun gbogbo eyin eyan ti satani ti pinnu ibi fun tabi mo jemu aise won yi loruko Jesu e gba ominira asa ti ko ninu Psalm 118 verse 17 wi pe emi ki yo ku bi ko se yiye ki emi ki o le ma ro ise Oluwa mo jemu ibi lori re mo jemu ota lori re ipinnu okuku lori re loruko Jesu Oluwa ko soda san bi o ti n gbu adua yi to si n wo video yi lowo lowo mo so tele loruko Jesu ninu iji to n ja lowo lowo yi ati iwo ato omo re ati
àti ọkọ rẹ àti ìyàwó rẹ lórúkọ Jésù ẹni nípa ńbẹ ẹni ó súnmọ ẹni ó fẹràn rẹ ẹni tó fẹràn ẹni tí ìbí le kàn tó le kàn tàbí gbogbo ẹdá èèyàn tí o lè tipasẹ wọn ní ìbànújẹ tàbí wàhálà lórúkọ Jésù mo dáwọ ibi dúró nínú ayé wọn ó di méjèmú lónìí ó di àṣẹ irúgbìn àìsàn tí sátánì gbìn sí China tó ti ràn dé America tó ràn dé London tó ràn dé Italy tó ràn dé Germany tó ràn dé Spain tó ràn dé Nigeria tó ràn káàkiri gbogbo ayé yìí lórúkọ Jésù ọlọ́run tẹ irúgbìn náà pa agbára olúwa pa ọ ìwọ kòkòrò coronavirus lórúkọ Jésù aṣẹ́gun rẹ nítorí tí a ti kọ́ nínú Psalm 34 verse 18 to 20 wípé ọ̀pọ̀lọpọ̀ ní ìpẹ́jú olódodo ṣùgbọ́n olúwa gbà nínú wọn gbogbo ọ̀pá egungun rẹ̀ mọ́ kò sí ọ̀kan tó ṣẹ nínú wọn nítorí olúwa ní pa wa òun ní agbára wa òun ní ọgbọ́n wa òun ní ìmọ̀ wa òun ní méjèmú wa àṣà àti kọ́ wípé búburú kan kì yóò ṣubúlù wa bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò súnmọ́ ilé wa ìwọ kòkòrò coronavirus gbogbo bí Ọbásẹ́dé lórílẹ̀-èdè China lamẹ́ríkà ní orílẹ̀-èdè Canada ní Germany ní London ní Italy ní Nigeria lamẹ́ríkà lórúkọ Jésù ní gbogbo ayé mo dáwọ́ iṣẹ́ rẹ dúró mo náwó sí ìwọ máàpù gbogbo orílẹ̀-èdè láyé mo sì pa á ní àṣẹ torí pé akọ wípé aṣẹ́gun dragoni náà nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí tó tẹnu àwọn èèyàn mímọ́ jáde mo pa ìwọ kòkòrò yìí lónìí ní orúkọ Jésù ìwọ atẹ́gùn tó ń fẹ́ kiri lòdì yìí ti ń dá ẹ̀mí àwọn èèyàn légbodò yìí lórúkọ Jésù mo dá iṣẹ́ rẹ dúró torí pé akọ nínú Psalm 20 verse 1 wípé kí olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpẹ́jú orúkọ ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́ kí ó rán ìrànlọ́wọ́ rẹ̀ sí ọ láti ibi mímọ́ rẹ̀ wá mo pàṣẹ lónìí mo dá méjèmú níwájú olúwa ẹni tó ni gbogbo ipá ẹni tó ni gbogbo agbára ẹni tó ń jẹ́ èmi ni àṣẹ àkọ́kọ́ àti méjèmú àkọ́kọ́ irúgbìn òkòkò tí a gbìn sí gbogbo ayé tó ń dẹ̀mí àwọn èèyàn légbodò tó sì ń run gbogbo àgbáyé dànù lórúkọ Jésù mo ṣẹ́gun rẹ mo ṣẹ́gun ẹ lamẹ́ríkà lórúkọ Jésù Kristì mo ṣẹ́gun ẹ ní China lórúkọ Jésù Kristì mo ṣẹ́gun ẹ ní London lórúkọ Jésù Kristì mo ṣẹ́gun ẹ ní Italy ní Spain ní Germany gbogbo orílẹ̀-èdè àgbáyé lórílẹ̀-èdè Nàìjíríà lórúkọ Jésù mo ṣẹ́gun rẹ torí pé akọ nínú ìwé Ẹ́xódù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n wípé olúwa sọ wípé ọ̀kánkánú àrùn tàbí àìsàn tó ń fi mọ́ ọmọ Íjíbítì jà pé kò ní kọlù wá gbogbo ẹni gbàdúrà yìí gbogbo ẹni ṣíàrẹ̀ gbogbo ẹni òwò lórúkọ Jésù mo gbé ọwọ́ mi sókè nínú Jésù àìsàn tó ń hàn kiri gbogbo ayé yìí kò ní wọnú ilé rẹ̀. Agbára mi dẹ̀jẹ̀ Jésù ó dẹ̀jẹ̀ Jésù ilé mi dẹ̀jẹ̀ Jésù ó dẹ̀jẹ̀ Jésù gbogbo ẹbí mi dẹ̀jẹ̀ Jésù ó dẹ̀jẹ̀ Jésù ní agbára òsòlè wẹ̀ jẹ́ Jésù. Lórúkọ Jésù ọfà coronavirus kò ní bá ọmọ rẹ mi ọ wà lórúkọ Jésù kò ní bá ìyàwó rẹ lórúkọ Jésù kò ní bá ọkọ rẹ lórúkọ Jésù kò ní bá fẹ́rifẹ́ri rẹ gbogbo ẹyin tí ìjà ìṣẹ̀yí ti fẹ́ sí gbogbo ẹyin tẹ́ ní síntọ́ọ̀mù ẹ lọ́wọ́lọ́wọ́ ẹ gbé omi jáde ẹ ka Psalm 20 sí ka Psalm 34 sí ẹ ka Psalm 91 sí mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù irúgbìn àìsàn coronavirus tó ti wọnú àgọ́ rẹ tí gbòǹgbò olúwa kọ́ fa irúgbìn yẹn tu mo pàṣẹ lónìí ní orúkọ Jésù Kristì ọwọ́ òkòkò méjèmú òkòkò agbára sàtánì tí ń la ayé já yìí lórúkọ Jésù iná olúwa kò jorun áńgẹ́lì apanirun tó run Ísíráẹ̀lì lọ́jọ́ sí ọjọ́ tó fẹ́ wọ Jerusalem ni olúwa dádúró ìwọ áńgẹ́lì òkòkò yìí ìwọ àìsàn coronavirus yìí lórúkọ Jésù mo sọ ọ́ dá láìlágbára lórílẹ̀-èdè Nàìjíríà ní Lagos State mo sọ ọ́ dá láìlágbára ní Abuja ní Ọ̀sun ní Ọ̀yọ́ ní Ògùn ní Èkìtì lórúkọ mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà mo sọ ọ́ di aláìlágbára akọ wípé ẹni tó rán mi ń bẹ pẹ̀lú mi kò fi mí sílẹ̀ ní èmi nìkan nítorí tí èmi ń ṣe tó wù ú ní ìgbà gbogbo mo sọ tẹ́lẹ̀ lónìí lórúkọ Jésù ìwọ ogun yìí lórúkọ Jésù ìwọ iṣẹ́ òkòkò yìí ìwọ méjèmú tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé yìí olúwa bá òwi sátánì olúwa bá òwi lórúkọ Jésù Kristì àìsàn coronavirus olúwa bá òwi lórúkọ Jésù Kristì ẹ̀mí àti atẹ́gùn yìí bi tó ń fẹ́ kiri lórúkọ Jésù olúwa bá òwi mo pe iná olúwa sọ̀kalẹ̀ gbogbo ibi tí kòkòrò yìí bá wà lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù iná kó máa jó wọn run bí o ti ń ṣe àpẹrẹyà yìí bẹ́ẹ̀ ni àṣẹ jáde sí ayé rẹ wípé irúgbìn ikú kankan ò ní bà ọ́ kò ní bá ọmọ rẹ lórúkọ Jésù kò ní bá ọkọ rẹ kò ní bá ìyàwó rẹ nínú ilé tẹ́ ti gbọ́ mi yìí nínú ilé tẹ́ ti wò mí yìí lórúkọ Jésù.
Jesu ene kankan o le yo son wa gbo oro oluwa gbogbo eyin ti satan ne ma je mi ku aitojo fun lati fi aisan oriruru pa boya hypertension ni HIV ni diabetes ni osa ni loruko Jesu mo kede iwosan fun ni oruko Jesu Kristi alaisan to gbo mi lowo lowo bayi mo nawo mi si o ni oruko Jesu ki ara re ko da alaisan to gbo mi ni bi ki bi to wu ko wa to ti wo mi mo nawo mi si o loruko Jesu o gba iwosan iwo ago ati emi ti aye ti da mo je mu pe o ni pari 2020 loruko Jesu mo ba mo je mu yan je eje Jesu san lori mi o eje Jesu eje Jesu san ni Nigeria ki para pada eje olorun ade fi soye soro ase pade eje Jesu eje Jesu mo fe mo ma je mi o Aisa coronavirus ni ifowosowopo pelu gbogbo awon iranse Olorun ti o teri won ba fun bali lorilede Nigeria ati ni gbogbo agbaye aniyo ku lorilede Nigeria iwa aisa coronavirus mo so ni igba keji ni isowopo pelu orun eni to pe mi toran mi nse mo niyo ku lorilede Nigeria mo so ni igba keta iwa aisa coronavirus ni ifowosowopo pelu eni da aye ati orun eni to pe mi bi woli loruko Jesu mo ni Olorun ku lorilede Nigeria gbogbo eyin to ti ku aisan ni Nigeria mo kede alaafia sinu aye yin lese kese tan ri si fun video yi loruko Jesu ki ago yin ko gba iwosan anybody that receive positive results concerning this matter I command you to receive your healing now in the mighty name of Jesus no one will die in your family in the mighty name of Jesus amen ko si corona mo ni Nigeria ki se temi loruko Jesu ki se temi rararara ki se temi coronavirus ki se temi o ye fun mo agbara mi de won fun loruko Jesu ko pala se loruko Jesu ko ma ile mi de won fun loruko Jesu ko pala se ki se temi loruko Jesu ki se temi rararara ki se temi coronavirus ki se temi o ye fun agbara mi de won fun loruko Jesu ko pala se ile mi de won fun loruko Jesu mo pa lase mo pa se fun gbogbo arun gbogbo mo pa se fun arun ti ki se tebe ni olorun ade loruko Jesu ko ma wole lo arun ti o ye fun omo olorun ko ya wa bigba o olorun ipe ade fi soye mo fi pa se fun won loni o ko ma wa bigba o aisan kaisan yo ti nu afẹfẹ jade ibi o ti wa na ni ko pa lo ki se temi loruko Jesu ki se temi ki se temi rarara ki se temi coronavirus ki se temi o ko agbara mi de won fun ko fun ara mi ko Jesu mo pa lase ile mi de won fun loruko Jesu mo pa lase agbara mi de je Jesu o de je Jesu ile mi de je Jesu o de je Jesu gbogbo ebi bi de je Jesu o de je Jesu na gbaro so le we je Jesu o de je Jesu e je Jesu san lori mi o de je Jesu e je Jesu san ni Nigeria ki para pada je olorun ade fi soye soro ase pade de je Jesu e je Jesu mo pe mo ma je mi o wa we gbogbo arun karun to be ninu afefe danu olorun ipin ade fi suyi malu so be o Prophet S. Michael Adefisuyi Lele ninu latest release audio CD ti apakole re ni Ologun Lomo Mi series 1 egbe soke sa ninu koko dudu aye ti won gbe ayanmo ati ogun omo mi si mo gbe jade loni mo fo ikoko yen latest release abori audio CD Ologun Lomo Mi series 1 marketed and distributed by Darasek Films and Music Marketing Shop 9 Ajori Street of Araromi Street Oshodi Lagos telephone is 08034628479 bakana Tunle Marirani, Golden Point Music, Alaba International Market, Ojo Alaba Lega, Mike Music, Oshodi, LA Music, Muyosore CD Market, Oshodi,
Kenny Music, Iworo Ibadan. Iyayo Record, Gate Ibadan. Hallelujah Record, Back of World Oil, Iworo Ibadan. Iyariya Music, Oshogbo. Olufunmi Nayo Music, Ilorin. To tun fi mo Omojura Music and Film. Baba Jebu, Alabanti National Market, Alaba Lagos. Ati kakiri nibi gbogbo ti won tin ta quality nationwide. Gbogbo eniyan lo gbodo ra ile. You are all blessed as you grab your copy.